emi la luko re mi sun akorin ape dara o ape de akorin e sa mo yin temi ade ku pale mo odun le ya na olodun ba gbo o ma sele live iyen ni solid worth arena Offa ojo le ya gungun mo nbo nbe alaji taji ni na la visti jaba pelu re mi aloko igwe pade wa o asodun ayo igwe re mi aloko ati si jaba ti soro ilu Offa ba dun yun gbanu gba lojo ile ya gungun bata se lati bere agba meju kelele ni ile itura solid worth hotel arena ko wa lo ni reke junction la mo ni area ilu Offa ile ya guru fajo ma gba faji yen ni pelu re mi aloko ati si jaba faju paso gwara 2000 naira pere ni customer face cap ila ni visa ta ma fi wole o ti wa ni solid worth hotel arena ilu Offa witi witi lo de lo rati ijo odun faji to ma lo yin ladun yo gbanu gbanu gbanu.